yìí lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà tòní tó ní agbára ilé ìta àtúgbéyẹ̀wò lónìí jẹ́ nǹkan tó ní agbára gbáà ni torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ń tú báyìí torí pé yóò bá bọ̀ wọ́n ní bí rọ́bà ti ń lọ lógún ọdún ní ọjọ́ kan báyìí òótọ́ yóò bàbá náà ni ṣùgbọ́n àwọn àgbàlagbà tó túmọ̀ wọ́n bẹ̀rẹ̀ kọ́ mò ń lọ akàfigbẹ̀yìn àfi wọlé sórí ètò lónìí náà ni torí pé ètò tòní tó ní agbára o àṣírí tú lẹ́yìn ikú ààrẹ àná ẹ ti mọ̀ ọ̀gá sọ́jà lẹ́yìn ikú ààrẹ tó kú oríṣiríṣi àṣírí ló ń tú oríṣiríṣi àṣírí ńlá àwọn àṣírí tó jẹ́ pé ó ní agbára ẹ jọ̀ọ́ ẹ bá ń pe gbogbo ọmọ Yorùbá kan wá gbọ́ àṣírí yìí torí pé tá a bá ń sọ gbogbo ìgbà ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ wípé ẹ àrí nǹkan sọ ẹ àwo máa ṣe ilẹ̀ Yorùbá àwọn tí wọ́n ń sọ wípé bàbá Ọbásanjọ́ ń ṣe Yorùbá pọ̀ máa Anambra ni èmi ò rò pé wọ́n di rò pé bóyá wọ́n ja Yorùbá o mi ò rò pé bóyá wọ́n ń parọ́ torí pé ẹjọ́ ètò ẹ̀ bá ń pín ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé ṣókí náà láṣẹ torí òótọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbè àṣírí tó tú ni mo gbé wá lórí ètò lónìí bẹ́ẹ̀ ni gbáǹkọ́gbè àṣírí ńlá òun lélẹ́yìí àṣírí ti tú wípé ìdí tí ààrẹ Buhari tí wọ́n fi gbé ààrẹ Buhari wá ó ní láti wá ba ìran Yorùbá jẹ́ láti da ilẹ̀ Yorùbá rú tí ò bá wá rí bẹ́ẹ̀ náà ṣé kò wá jọ bẹ́ẹ̀ náà ni àbí tí kò bá jọ bẹ́ẹ̀ náà ṣé ò rí bẹ́ẹ̀ náà ni torí wípé Buhari gbìyànjú pọ̀ ó gbìyànjú pọ̀ ó frustrate ìran Yorùbá ó gbìyànjú pọ̀ ó lèmi ṣe sọ lórí ètò tá a ṣe lánàá tọ̀pọ̀lọpọ̀ ṣe kiri kan lókùn bá ti kú wọ́n máa ṣàdúrà fún ni béèyàn bá ṣe rere iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ó máa ṣàdúrà fún béèyàn bá dẹ̀ sí búburú náà iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ó máa ṣépè fún bẹ́ẹ̀ ni ilé ìwé sọ̀rọ̀ pé ẹnìkan ṣe ṣépè fáàrẹ àbọ̀ ṣépè fẹ́ni tó ti lọ òkú àdúrà òbókù mọ́ èpè òbókù mọ́ àwọn ọmọ tó filẹ̀ náà ń kọ́ torí wọ́n gbìyànjú pọ̀ láti ba ìran Yorùbá jẹ́ ni mo ṣe ní ẹ wá gbọ́ eléyìí ọ̀pọ̀lọpọ̀ àṣírí lẹ́gbọ̀ọ́ lónìí wípé ìdí tí ààrẹ Buhari fi kọ̀ǹtẹ́ẹ̀sì ó ní pé láti dojú ìjà kọ ìran Yorùbá èmi kọ́ mo sọ ẹ gbọ́ gbogbo ẹ̀ àwọn náà tó àṣírí ara wọn àṣírí sì pọ̀ tẹ́ ẹ gbọ́ o àṣírí pọ̀ o torí àwọn kí a sọ ọ̀pọ̀lọpọ̀ láwọn ọmọ ẹni tó kú àwọn àṣírí kan náà wà tó rọ̀ mọ́ ikú ààrẹ Buhari ẹ tún gbàṣírí náà ìkìlógún báwo ló ṣe jẹ́ tó jẹ́ kí gbogbo ẹ̀ lọ́mọ́ra wọn ẹja kọ́kọ́ gbọ́ ilé ìná torí mo ti ní ṣókí torí ibi tá a fẹ́ yà lónìí ó pọ̀ Ìbà Gani Adams ẹ súnmọ́ bí olóyè Sunday ọmọ Adéyẹmọ náà ń gbọ́ torí pé ètò tòní ó tabalẹ̀ ó taboko náà ni kí láàrẹ Gani Adams kí ni wí kí ni olóyè náà kí ni wọ́n fèsì kí ni bàbá Akíntóyè kí ni wọ́n fèsì gbogbo ẹ̀ pátápátá la ó gbọ́ lórí ètò lónìí ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn ẹ máa láìkẹ́ ẹ máa share ẹ máa subscribe torí àníjó pẹ́ àníjó pọ̀ torí ṣókí náà ni torí àwọn èèyàn wa tọ́pọ̀ sọ pé àìsàn à ń gbádùn rẹ̀ mọ̀ sí ṣókí ẹ gbọ́ àṣírí náà ẹja kọ́ gbọ́ number 1 àṣírí náà ká tó máa mú number 2 àṣírí ìdí tí Buhari fi contest láti bà ìran Yorùbá jẹ́ ni láti destabilize ìran Yorùbá gbogbo àwọn tẹ́lẹ̀ Ọbásanjọ́ ò sọmọ Yorùbá wọn ò jẹ̀bi rárá torí wípé nǹkan má bàjẹ́ wọ́n mọ̀ bá nǹkan jẹ́ gan o ẹ̀sùn wọn bí ẹ wá gbọ́ ẹ bá jẹ́ jẹ́mi nìkan ní gbọ́ ẹja gbọ́. Some of us who recruited him into politics had a mission. Some of us who recruited him into politics had a mission. And I will reveal that mission today. General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use the other people to convince him to join politics. And even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage
in some parts of the country, especially southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilori with the sole aim of uprooting what they called Fulani structures in Ilori. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? And I called a meeting in Kaduna at Alhaji Bashir Al-Hatu's house in a place called Unguan Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Al-Hatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason, how do we save our people from this OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through only two ways, the ballot of through the barrel of the gun and through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was how Buhari came to our mind. And when he was approached, he had a very unkind words for politicians. But since he didn't say he was not doing, we still pursued him. To cut a long story short, we achieved our first purpose of putting a break to what OPC was doing. Because immediately Buhari joined partisan politics, and we had a very big outing in Bura to initiate him into politics. The government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. So the remaining now is history. They wanted to dismantle, it's what is happening across the country now. They wanted to dismantle his platform of ANPP, APC, ANPP. And we made a counter platform by establishing the Buhari organization, TBO, which we used as a platform for promoting his political ideals. Of course, all these are now history. Some smart people who are politically ambitious came in and threw us out. That is how we parted ways with him. Those of us who followed him blindly for 50 years, and myself as his deputy and the operational head of the Buhari organization, we agreed that we should not look for political appointment, or we should not look for elective office. Our idea is just to push General Buhari to become president, so that if we become the engine room of his government, we would now influence certain things in the country. And we had those things listed in our minds. And the greatest mistake was that
And it's what people also see as Buhari's inability to do well in government because he has cut the umbilical cord. Now, ọ̀rọ̀ ńlá lẹgbẹ́ yìí o wọ́n tí bàbá yìí sọ torí àkókò torí mo ti ní ìníjógùn pọ̀ torí ẹ̀ mo ṣe stop ẹ̀ ń bẹ̀ torí ó ti sọ àwọn tó jẹ́ ògidì ọ̀rọ̀ ń bẹ̀ ṣùgbọ́n àwọn yòókù tí àti ìgbọ́ yẹn ẹ jẹ́ sáré ṣàlàyé ẹ̀ dáadáa kó lè yé wa ká lè mọ ibi tá a ti mú un dáadáa pé àṣírí ńlá ló tú yìí bàbá yìí sọ̀rọ̀ pé nígbà táwọn rí i pé Ọbásanjọ́ pé àwọn OPC pé wọ́n gbìyànjú lóòótọ́ dẹ̀ ni ẹni bá rántí ọ̀rọ̀ yìí nígbà tí OPC gbé ìgbésẹ̀ yìí àwọn tó bá dàgbà tó rú owó àwọn èjì mi báyìí wọ́n understand nǹkan tí mo sọ nígbà tí Gani Adams gbé ìgbésẹ̀ yẹn tòótọ́ tí wọ́n lọ sí Ìlọrin wọ́n láwọn fẹ́ àwọn fẹ́ lé Súlúkò lórí oyè pé àwọn fẹ́ yan ọba Yorùbá wọ́n gbé ìgbésẹ̀ yìí ní agbára ń tòótọ́ kó tó di wípé wọ́n tú wọn ká pátápátá tó fi di pé Gani Adams dèrò ẹ̀wọ̀n tó di èrò ẹ̀wọ̀n. No mo padà bọ̀ wá sórí ọ̀rọ̀ yẹn o ní ìgbà tí Buhari wá dórí oyè tán bàbá sọ àwọn nǹkan kan pé àwọn ní àjẹ́ńdà pé àwọn 35 àbí 30 àbí nǹkan làwọn ṣe mítìn yẹn wípé àwọn ní àjẹ́ńdà yẹn the emir kíni Sultan of Sokoto ó wà aware of it Babangida ó wà aware of it Abdulsalam ó wà aware of it gbogbo àwọn tó jẹ́ top politician ní nọ́ọ̀tì ló wà aware of it wọ́n ò pé ká làwọn lè lò láti kanta gbogbo àwọn nǹkan yìí tó ní strong mind pé ká làwọn lè gbé dìde náà wá gbé Buhari dìde no wonder he did not do well he drive us back 20 years backward. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yé wọ́n máa rò pé bóyá the man try at least he has done his own part he has gone now he is resting which resting which resting he drive us back 20 years back. Ó dẹ́ àpí àgbà yẹn bí áńgẹ́lì. I am here, the change that they are expecting. I am here, the Messiah they are expecting. Wọ́n pákéjì ẹ̀ fún wa. Wọ́n fi gbogbo mídíà ayé. Wọ́n dẹ̀ fi báyé Jonathan jẹ́. Wọ́n fi mídíà bá ti Jonathan jẹ́. Wọ́n wá pákéjì Buhari. Wọ́n pákéjì ẹ̀ wá. He's a general, he's very this, he's very strict, he's very that. During the 1983-85, he tried well with Túndé Ìdí Àgbọn. They package everything for us. Ẹ ṣé mo rí yín Bàṣírù Àyìn ẹ ṣé Kẹ́mi Títílayọ̀ ẹ ṣé mo rí yín. Ojú gbogbo wa náà dẹ̀ já. Náà ibi tí mo wá ń lọ táṣìírí ti ń tú leléyìí o. Àṣírí ṣùgbọ́n díẹ̀ lélẹ̀ tẹ̀ ṣùgbọ́n lónìí o díẹ̀ náà náà sì sọ ń bẹ́ o. Ní wípé purpose tó ṣe gbé Buhari wá ni pé wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìtumọ̀ kó dẹ̀ ní ìsinmi number one agenda wọn nìyẹn wípé àwọn mọ̀ pé tí wọ́n bá fi lè rí Ìlọrin gbà ẹjọ́ ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé àwọn ni wọ́n ní Ìlọrin ni Gbàrànmí ó ṣe wá ń dẹlẹ́rù sáwọn náà ní Ìlọrin ṣó ṣe é ṣe kí Yorùbá lọ ká láwọn fẹ́ gba Sókótó àbí Sáfàrà àbí Katsina àbí níbo tó la tó lè pè é kí Yorùbá lọ kí láwọn fẹ́ gbà só máa pọ́síbù ṣùgbọ́n bí tí ó ti wá ka àwọn tiwa leléyìí tó ti ka àwọn tiwa gangan leléyìí o èèyàn kan tó wá dìde pé sẹ́ẹ̀ àní gbogbo àjẹ́ndà wèrè tẹ́ ní ìṣe kò lè ṣeé ṣe ní ilẹ̀ Yorùbá ìyẹn ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Olódùmarè ojú wa pé Sunday ẹ ṣe you are welcome. Sunday Igboho wá jáde tán pé sẹ́ẹ̀ àní kíní yìí ò lè ṣeé ṣe plan yìí ó máa bàjẹ́ ìdí nìyẹn tí wọ́n ṣe kó sójà lọ sí ilé Sunday Igboho ní July 1st ìwọ ló fẹ́ stop movement wa. Ẹ máa gbọ́ àwọn olóyè ni mo fẹ́ kó máa gbọ́ analysis tá a ṣe lálẹ́ yìí eléyìí is beyond blogging analysis ni. Now
ní ìgbà tí Túndé Bákàrè máa sọ ní ìgbà tí Sunday tí Buhari kú, ó ní pé I went to him and I told him, why do you invade my brother's house? Sunday Igboho ó ló sọ pé òun ò mọ̀ sí. Everything is well planned, and mind you, Fúlàní ti sọ̀rọ̀ kan tó ti sọ tí gbogbo wa dẹ̀ máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn bá kí n take note pé Fúlàní they know they forget, they can never forgive. But ilẹ̀ Yorùbá àwa ẹnìkan náà là á sùn tẹ́tẹ́rẹ́, à á sùn bí ẹni pé nothing is at stake. He said they have an agenda and they push the agenda. That Buhari contested for how many times to carry out the evil agenda on Yoruba, and Yoruba they are sitting down there and you are looking. Sábà wá ń kì í tà ń sá ọ̀pọ̀lọpọ̀ aláwọ̀ mẹ́rin tó kú. These people have agenda. Buhari contest the first time, the second time, and maybe is it the third time, abi? Kò wọlé ó dàpẹ́lẹ̀ kẹrin ló wọlé àbẹ́lẹ̀ kẹta. Because they have evil agenda to destroy Yoruba nation, to destroy Yoruba land. No wonder during Buhari tó pa àwọn èèyàn tí Buhari ò lè sọ̀rọ̀. We are on top of it. We are on top of it. Tàbá irú èèyàn bẹ́ẹ̀ téèyàn bá wá rán àrá pé àrá kó sọ́pa gbogbo wọn àti bojì àti kínní, wọ́n á ní wọ́n tún ń ṣépè lókù lórí. À ń sọ̀rọ̀ over 60 million. There is a country Tuvalu, gbogbo total population ìlú yẹn wọn ò ju 1,000 plus lọ, 1,000 just 1,000 tí ò tó street kan ní ilẹ̀ Yorùbá, tí ò tó street kan ní Lagos State, tí ò tó street kan ní Ìbàdàn. There are some streets in Ibadan that there are over 500,000 in that street. Tuvalu is just 1,000 plus. What is total population of Gambia? Even together with Senegal, both Senegal and Gambia, what is their total population? Oh, Taliban show in Lagos State. Àwọn kì í à ń sá àwọn kan láwọn mẹ́rin tó kú. À ń kì í à ń sá. Àwọn ní agenda to destroy Yoruba land. They have agenda. This man contested how many times? Nothing. Who contest from on CPC? Which other party again? Other people contest on CPC and maybe other party kó tó wá join APC. And àwọn tiwa náà nítorí pé àwọn náà dẹ̀ fẹ́ ṣe ààrẹ, they join this evil man to carry out the massacres in Yoruba land. Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ pé wọ́n ń ṣépè fókù ọ̀run. They open fire fáwọn ọmọ olómọ ní toll gates while they are singing the national anthem. Maybe àti ẹ̀mọ̀ bí a torí ẹ̀gán náà ṣe change the national anthem yẹn. Who knows? Who knows? Bí a torí ẹ̀gán náà ṣe change the national anthem yẹn. Pé national anthem eléyìí ti forí gbègún ó ti forí gbèpè o. Èpè ti wà lórí ẹ̀, ẹ̀jẹ̀ wà lára ẹ̀ o, ká kúkú change ẹ̀. They were singing the national anthem and they open fire. Ayé ọjọ́ yẹn kan bí all of us were just crying, we could not sleep. Ẹ̀mí la sọ ẹ̀mí tó lọ ní alẹ́ ọjọ́ yẹn. So ẹnìkan wá kú sí one hospital kan ní kínní. Nísìn àwọn èèyàn sọ pé tí ẹ̀rọ tí kókó ọ̀run ni. I don't know why we are so docile. I don't know why we are sometimes bá a ṣe máa ronú ga wa gan torí wọ́n dẹ̀ ti gẹ̀ẹ́tì wa. Mo ti sọ sórí ètò tẹ́lẹ̀ mo ní wọ́n ti gẹ̀ẹ́tì wa. Tọ́lá mọ̀ wípé Fẹlá ti sọ̀rọ̀ ó ní suffering and smiling. They know us as suffering and smiling that kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Mọ́ráyọ̀ sọ̀rọ̀ ní ìgbà tí Babangida jáde pé wọ́n ń ṣe kinní kan. Mọ́ráyọ̀ sọ̀rọ̀ wípé what kind of a talk is that? Pé ìṣẹ̀lẹ̀ yẹn ló mú kí bàbá àwọn di ó dàbí the man has maybe stroke or something. Wípé bàbá àwọn ní láti sá lọ, wọ́n gba bóyá Kútọ́nù ọ̀ bọ́dà àbí nǹkan wọ́n gbà sá lọ. They scatter that family. How much more àwọn tó jẹ́ direct tí ọ̀rọ̀ yẹn kàn? How much more àwọn tó jẹ́ indirect tí ọ̀rọ̀ yẹn kàn? But what happened after the man confessed? Nothing. A tún máa gbọ́ very soon náà sí pé Buhari o 2017 ló ti kú o and nothing will happen.
They kill people at Owo. They kill people in Igboho, kill people in Igangan, kill people in Oyo, kill people in Ibadan, kill people in Akure. Nothing happen. This man, ó ní àwọn làwọn mọ̀ọ́mọ̀ gbé Buhari jáde láti bà ilẹ̀ Yorùbá jẹ́, and àwọn tí wá dẹ̀ sọ́pọ́ọ̀tì wọn. Ṣé bàbá kan ló kú nísì tó ní rárá pé wọn ò gbọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ wá, àwọn àtọ̀húnrìnwá náà gbọ́dọ̀ wá, àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ yọjú. Nígbà tá a pariwo Yorùbá nation náà, ṣé wọ́n sọ́pọ́ọ̀tì wa ni? They cannot talk. Ẹ̀yin ò fẹ́ nǹkan tí yín kó dúró, bẹ́ẹ̀ fẹ́ nǹkan àtọ̀húnrìnwá kó dúró. Àbà ẹ̀ ń fẹ́ tàtọ̀húnrìnwá kó dúró, bẹ́ẹ̀ fẹ́ títọ̀dọ̀ tí yín kó dúró. Gbogbo ẹ̀sìn la lè pọ́nlé, wọn àpọ́ ẹ̀sìn tiwa lé, àpọ́ àṣà tiwa lé. No wonder tá a ṣe dídà bá dà yìí. No wonder tá a ṣe di nǹkan tá a dà yìí. Àwa kì í àṣà àwọn kan láwọn òmìn tó kú. Àkókò lélẹ̀ tó yẹ kí gbogbo everybody kó fọwọ́sowọ́pọ̀ tí ìsìn tàṣírí tó ti ń tún sìn. Ojúṣe ló jẹ́ fún Gani Adams, OPC, ẹgbárùkù ti Sunday Igboho. Ṣé rí n tó ń bà mí ló jẹ́ pọ̀ ọ̀pọ̀ o. Ṣé rí àjẹ́ndà tí wọ́n fi push Buhari sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní tó kidnap Àgbẹ̀kọ̀yà? Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ bá ń fi sí comment section. Àwọn Fúlàní wọ́n tó kidnap àwọn Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn, sorry. Àwọn Fúlàní kidnap Àmọ̀tẹ́kùn. Tí wàhálà dé àbí òde, èèyàn kan dẹ̀ jáde. Ìgbòho ṣà ìbàrẹ̀ ọba mi lọ́nà 1 billion. Èèyàn kan dẹ̀ jáde, ó dẹ̀ fèsì DSS, army, pólíìsì, babaláwo àti gbogbo wọn. Ó dẹ̀ fèsì, ó dẹ̀ lọ láàrin wọn gálá. Adẹ̀tún ráwọn èèyàn tán sọ̀sọkúsọ, àwọn aláyé bàjẹ́ bí aṣọ inú apẹ̀rẹ̀ tán sọ̀sọkúsọ pé kìnìkan Ìgbòho kan kìnìkan ta ló ránṣẹ́ ọmọ Yorùbá sí lẹ́yìn rẹ̀. Àbà ṣé bá ṣe fẹ́ bọ́rùkọ ẹrú lélẹ̀? Ẹ wọ́n mo sọ pé ẹnu la níbi àjàkàrà, ọ̀rọ̀ nìkan la mọ̀ sọ, ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ kò ní àìsìn, ọ̀rọ̀ nìkan náà ní ìjọ náà bàbá fẹ́ dìkẹ́ sẹ́mi bàbá Akíntóyè ni. Information tí bàbá fi ilẹ̀ làwa bó lè dè fẹ́ lójú lọ́rọ̀ tiwa lórí ìkànnì ICN TV. Tí bàbá bá fi ilẹ̀ làwọn fẹ́ lójú, àáránṣẹ́ níbi tí bàbá bá ní ká ràn dé, ibi tí wọn ò ti ràn wá dé gàátùn ràn jẹ́ àárán jù bẹ́ẹ̀ lọ. Fúlàní ní àjẹ́ndà láti ba ìran Yorùbá, láti pa ìran Yorùbá tó wọ́n fẹ́ gba ilẹ̀ wa. But àwa tán lájẹ́ndà lé lórí, àwa ń ṣe bí ẹni pé kò kàn wá. Saheed Òṣùpá dẹ̀ sọ nìkan o, torí kí n tètè round it up torí àwọn tó mọ̀ sọ pé àìsìn wọ́n jogún pọ̀ sí ní ṣókí o. Ó ní tá a bá ní kó kàn wá o, a lè sọ ó lè kọ́ ọmọ làkejì á tó kan ni mọ́. Tá a bá ní kó kàn àwa, a lè sọ. Ṣùgbọ́n ó lè kan èèyàn tó kàn yín. Èmi àdèmọ́ sọ, mo ní ọlọ́mọdé Nàìjíríà ṣẹlẹ̀ sí yín. Tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ṣe pé ìsọkúsọ náà ń sọ, olóṣì ọ̀rọ̀ náà ń sọ, àwọn gbẹ́nu èsì sọ̀hún, wọ́n ṣe kinní kan. Ọjọ́ Nàìjíríà bá ṣẹlẹ̀ sí yín, jọ́nà lẹ́ẹ̀rán tí ètò yìí pé àìsìn dẹ̀ máa ń sọ o, pé ọlọ́mọdé Nàìjíríà ṣẹlẹ̀ sí wa o. Àìsìn dẹ̀ máa ń sọ o. Àjẹ́ndà, wọ́n dẹ̀ fulfill àjẹ́ndà tiwọn. Wọ́n penetrate gbogbo route, wọ́n penetrate army, penetrate police. No wonder tó bá mú Fúlàní tó bá bandits, wọ́n á ní kàn reintegrate ẹ̀. Wọ́n sì ń pàṣẹ fáwọn tiwa. Ewu bàbá Tinubu náà débẹ̀ ń sìn, àwọn náà lè sọ̀rọ̀ torí wọ́n fẹ́ contest padà ní wọ́n fẹ́ ṣẹlẹ̀ kejì. Ṣé wàhálà dé àbí òde? These people frustrated Jonathan government. Nítorí kí Buhari lè lọ síbẹ̀ nítorí ìran Yorùbá. This is how they wage war against Awolowo. This is how they lie against Ọbáfẹ́mi Awolowo.
This is how they scattered the Yoruba group. Kí ló dé? But àwọn lè fọwọ́sowọ́pọ̀ irrespective of the party. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, kò bá jẹ́ DC, kò bá jẹ́ PDP, kò bá jẹ́ APC, kò bá jẹ́ Northern agenda is number one priority. But our West, Southwest are l'agenda. Me and my family, me and me náà ni kò sí agenda kankan tó kan ìran Yorùbá. Wọn bá àwọn ọmọ Yorùbá kan tì sẹ́wọ̀n. Bọ́n wọn ò lè mú Fúlàní kan tì mọ́lé. Fúlàní tí wọn kọ́lé sí gbòòrò, wọn ò sanwó orí, wọn ò san tax, wọn ò san kankan, but the taxpayer money they will use it to finance them. Ṣé rí pé nǹkan ti ṣe wá ní Nàìjíríà? Ẹ má jẹ́ tó igun jù, ẹ bá share rẹ̀, ẹ bá share rẹ̀, ẹ bá like, ẹ bá pín, ẹ jẹ́ kó dé gbogbo bí ó bá yẹ kó dé. Ẹ jẹ́ kó dé gbogbo tó bá yẹ kó dé. Ẹ bá share rẹ̀, ẹ bá pín dé gbogbo tó bá yẹ kó dé. Ká lè mọ̀ pé nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá o. Torí àwọn ní agenda wa là l'agenda. Àwọn plan, àwọn ò ní plan. Ìdí tá ṣe penetrate, tá ṣe ń wọlé sí wa lára nìyẹn. Agenda yẹn sì wà nílẹ̀ tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá pín, jẹ́ kó lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yìí. ICTV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.